gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí ètò wa Masoyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹ bá ti dórí ètò yìí ti di ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan dára ó tún bá ọkọ̀ dé látọ̀dọ̀ àwọn remimatics ọkọ̀ bọ̀gìnì ni ó ọkọ̀ bọ̀gìnì làwọn ń tà àti látọ̀dọ̀ àwọn leisure court ilé làwọn ń tà wọ́n yìí tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan gbalẹ̀ ní Àbújá tó bá ṣe ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lẹ́gbà gbalẹ̀ ní Àkúrẹ́ ló bá tán bàbá mi kí ni ìtumọ̀ ẹ̀kọ́ tẹ́ ṣe wà tẹ́fẹ́ bẹ̀rẹ̀ yìí àti bẹ̀rẹ̀. mo ṣàdúrà ni pé àdúrà tí wọ́n fi kó àwa pé subhanaka Allahumma la ilma lana illa ma 'allamtana innaka antal azizul hakim ni mo ṣe pé subhanaka Allahumma mímọ́ rẹ̀ Ọlọ́run o la ilma lana ìmọ̀ kan ò sí fún wa o illa ma 'allamtana àfi tẹ́ ẹ bá fi mọ̀ wá o innaka antal azizul hakim èyí lọ́ba tó ní mímọ́ jù. Allahu akbar. mo ṣàdúrà ni. lọ́nà tẹ́ bá wà lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá torí pé èdè àdúrà ni la fi gba ìyẹn. àti pé má ṣe ìbò lẹ pé kì í sì sí English ni mo sọ. láàrin English ni Gẹ̀ẹ́sì là á pè. Gẹ̀ẹ́sì ni àmọ́ ìbẹ̀rẹ̀. mo ìbẹ̀rẹ̀ ẹ mọ̀ tí ìjọ bẹ̀rẹ̀ ẹ nílò ẹ̀wọ̀n o. ẹ mọ̀ tí ìjọ bẹ̀rẹ̀ o. bàbá ẹnu mi àgọ́. bàbá mi ẹ jẹ́ ṣé ọkọ̀ ní ká ìparẹ́. ẹ má ti pa kankan. torí a ní láti pa kan rẹ o. ẹ má pa kankan rẹ ẹ má ṣàforíjìn díẹ̀díẹ̀ náà àbí ìbò tún láforíjìn Yorùbá láforíjìn. káfílẹ̀ ó dáa wọ́n ní ká. tíráwé tí ẹ bá ń gbàdúrà yín lọ́tọ̀ kó tó bá gbàdúrà ọkùnrin lọ́tọ̀. tiẹ̀ ló burú jù. ọmọlúàbí ni. dábàá àlẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún tẹ́ ẹ̀ sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá sílẹ̀ ètò wá fún yín ní ìlọ́po owó lọ́nà méjì lẹ́yìn ètò ìyẹn dáa ṣùgbọ́n tẹ́ bá sọ Yorùbá tẹ́ wà lẹ́gbẹ̀rún mẹ́wàá tẹ́ sì níbèrè ilẹ̀ a ní kẹ́ máa mú lọ. adìẹ. kẹ́ máa mú lọ. pé ká fi ṣòwò epo. kẹ́ fi ṣòwò epo. kó má jẹ ráúráú. kó má jẹ ráúráú. ṣùgbọ́n tẹ́ bá yarí délẹ̀ pàṣẹ lànà ni tẹ́lẹ̀ fẹ́ dá gbogbo ìbéèrè yìí tẹ́ bá ṣe ń dá àwọn tẹ́ ń gba àwọn owó yín á tún máa gbé pẹ́lú lọ sókè sí iléeṣẹ́ Prone àwọn ni wọ́n ń ṣe agbátẹrù abala tá a wà yìí tẹ́ bá fẹ́ fowó ránṣẹ́ láti ibikíbi lágbàáyé wá sí ilé àwọn iléeṣẹ́ yẹn ni wọ́n ṣe agbátẹrù abala tá a wà yìí. àdúpẹ́ lọ́wọ́. àwò yín dàgbà ni àkọ́tì ẹ̀ tí ì dàgbà àwò yín bá ṣe ń dàgbà ni bá ṣe ń lọ ní ẹ̀yin ni ògúnnágbòǹgbò adẹ́rìn pòṣónú ẹni tí ó bá lejú dọ́dọ̀ yín ó di dandan kó bẹ́rìn kúrò lọ́dọ̀ yín ni Ọlọ́run ló sọ pé kó rí bẹ́ẹ̀ láti ilẹ̀ wá ni ẹ̀ẹ́dẹ̀ tún ṣe tún fi lọ́mọ lọ́wọ́ àwọn náà ti wá bí wọn. ẹ tí ló wá bí mo ti gbọ́ sẹ́rí tí ẹ ló wá ṣe o. ó ṣe kìíní olùlẹ̀ ìkejì láwa yìí ó yà. Ọlọ́run ó jí bàbá àtọmọ olùlẹ̀ o torí kò sí tán ẹrẹ inú bàbá mi mọ kàárọ̀ ju ìyá mi lọ. ọ̀dà bàbá Elesho rèé àwọn wọ́n jẹ́ ògbóǹtarìgì nínú eré àwọn làwò tá a fi ń mọ nǹkan tá à ń sọ lẹ́ni ẹ ṣé gan tẹ́ wá sí orí ètò lẹ́ni ìgbàlẹ̀ ti bẹ̀rẹ̀ sí eré gan. ó pẹ́ díẹ̀ àbí ká sọ pé ti ń pẹ́ lọ o. ó ti ń pẹ́ lọ mo ti sọ fún yín pé ó ti ń pẹ́ lọ ó ti ṣe díẹ̀.
ó ti ń pẹ́ lọ ẹbí Yorùbá náà lájọ ń sọ. Ẹni ó ti ń pẹ́ lọ ibo ló pẹ́ sí ó tọ́dún mélòó. ọdún ẹjẹ àgbà kò ti ń pẹ́ lọ ó ń pẹ́ lọ torí obìnrin tí ìkú òǹlé ọkọ kò tí ì yẹ kó máa ka ìsásùn nílé baálé pé ó máa di ìsásùn tí ogún ìsásùn máa fọ ọgbà ìsásùn máa fọ kì í sì tí ìfilé ọkọ òun lẹ̀ ẹjẹ àjẹgbà wípé ó ti ń pẹ́ lọ. Tọ́ ó dáa ọdún wo gangan lẹ kọ́kọ́ ṣeré. Àwọn òbí mi ní láti kékeré ni mo ti máa báwọn èèyàn ṣeré mo máa ń ṣeré ládùúgbò ṣe pé mi náà tún lè mọ ọdún ó ti pẹ́. Ṣé àwọn pé bàbá Ẹlẹ́ṣọ̀ kí ló kọ yín gangan. Ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín. Adewale Elesho. Ṣé Ẹlẹ́ṣọ̀ yìí orúkọ yín gangan ni àbí orúkọ àpèjẹ́ orúkọ ẹ̀ṣọ́? Orúkọ ìdílé wa ni. Bẹ́ẹ̀ ni. Ṣé Ògbómọ̀ṣọ́ lẹ ti wá ni? Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ kọ́ ni mò ń jẹ́ o Ẹlẹ́ṣọ̀ ni. Ọ̀dà máa bú ọdún ìbéèrè àgọ́gọ́. Náà àfọwọ́ ara wa gbá. Ẹ ṣí sẹ́yìn. Ẹ wojú rẹ̀. Káàbá mi yóò ké yẹn. Bàbá mi. Owó kì í bẹ́ẹ̀ o. Ìtẹ́yìn bá ń ṣe ọmọ onínàkúnà. Bàbá. Ẹ̀jẹ̀ gidi. Ṣé ẹ fẹ́ tún ní àti ìbẹ̀rẹ̀ ni? Ẹ̀jẹ̀ gidi èdè kan gbádàlẹ̀ láàrin pé kò dá o. Bàbá mi. Òǹkà wo ló wà lọ́wọ́ yín yẹn? Wọ́n kọ kí ni. Yàdúró òǹkà wà ń bẹ̀ o. Òǹkà níbi kẹ̀. Òun nìyẹn lápá sẹ̀. Ok. Bá mi yọ òkè yẹn. Ẹ̀jẹ̀ máa lọ ní. Bàbá mi wo yí kì sí mi o. Ẹ̀jẹ̀ máa lọ. Kòsòwò bí ìbọn. Owó kì sí rẹ̀. Ṣé mọ̀ pé mo máa ń sọ pé ifá tó bá gbé ni là gúnyán fún òòṣà tó bá gbé ni là pa bímọ o. Tẹ́ bá fẹ́ fowó ránṣẹ́ láti ibikíbi sí orílẹ̀-èdè Nàìjíríà o kẹ́ ẹ lo prone láti lè fi owó yín ránṣẹ́. Kò sí pé owó yín máa ṣe síbì kan àbí ẹ̀ ní rí àbí ẹ máa ní ìkùnsínú kankan kó bó ṣe kù kó kéré ó mọ. Ẹ bẹ̀rẹ̀ sí ń lo prone ní èní kí lẹ nílò láti ṣe kẹ́ ẹ gbà sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín kẹ́ ẹ lo Masoyinbo gẹ́gẹ́ bí ìlànà àtọ̀ láti wọlé. Ìrọ̀rùn ló bá dé kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ń lò. Ibi tó tún wá dùn sí ni wípé wọ́n máa fún yín ní àwọn ìwé pélébé tí ẹ lè fi bẹ́ẹ̀ bá ṣe ń lò wọ́n sí. Wọ́n máa fún yín ní àwọn ìwé pélébé tí ẹ lè fi ra àwọn nǹkan ní pápákọ̀ òfurufú lọ́fẹ̀ẹ́ àbí kẹ́ ẹ ra ìwé ìrìnnà gan wọ́n máa ń ṣe yẹn bóyá bẹ́ẹ̀ bá ṣe lò wọ́n sí. Iléeṣẹ́ tó yáàyè ní iléeṣẹ́ tó dáa ni. Ẹ bẹ̀rẹ̀ sí ń lo prone lẹ́nìí kẹ́ ẹ jẹ́rìí ọ̀rọ̀ mi. Ọ̀dà òǹkà tó wà ń bí ẹ̀tún dúró dé àníbí náà. Ẹ jẹ́ wo. Ọ̀tá mọ̀ pọ̀ lẹ́yìn ìgbàdo. Ọ̀tá 1454. Kí ni 1000 ní Yorùbá? Ẹgbẹ̀rún kan. Ẹgbẹ̀rún kan. Kí ni 454? Ẹ̀rìnléníàádọ́ta. Lé ní irinwó. Wá jẹ́ ẹyọ kan ẹ̀rin àrún àtẹ̀rin. Bẹ́ẹ̀ni. Bí mo ṣe rí nù. Ó dáa mo bùn kí ló sọ? Wọ́n ní kí ni ìyàtọ̀ láàrin pátákó. Bá mi yọ yá yẹn. Ẹ sí lọ gbé báàgì wa. Bá mi yọ báàgì yẹn. Parí. Iléyá oníbodè àpò.
bàbá mi owó sì kì síbi. Ìdá. Nbí. Kí ló kí bẹ́ẹ̀? Owó ni. Ẹ lọ bá fi fáwọn ọmọ aláìní àjíire. Eléyìí. Bàbá mi ò béèrè ìlú yín. Níbo ni yín? Kí ni? Mo fẹ́ mọ̀ lù. Ṣé mi ò ní kò yẹ kí n mọ̀ lù bàbá mi? Èrè wo ni ó ti bẹ̀ jáde bẹ́ẹ̀ bá mọ̀? Ọ̀gá MC. Ṣé kò yẹ kí n mọ̀ lù bàbá mi ni? Ó ti rẹ̀ mi sí bí ẹni wọ́n jáyà rẹ̀ ó. Gbogbo èrò rẹ̀ nípa àgbọ́kọ̀ lọ. Ìyá lọ gbé bá o. Kí ni ìyàtọ̀ láàrin pátákó? Mọ̀mọ́ mi yà Bá mi yọ yá yẹ. Àti ẹ mọ ìjọ gbogbo ẹ̀tàn àti fẹ́ máa lọ náà àti pátákó. mímídò pátákó. Pákó náà ni Yorùbá pè ní pátákó lélẹ́yìí báyìí. Pátákó ẹsẹ̀ ló wà. Ẹsẹ̀ bẹ́ẹ̀ ni pátákó ẹṣin kì í jẹ́ kì í ṣubú kì í ṣe kì í ṣubú ìrù ẹṣin. Ẹ jẹ́ wo 1491 kí ni ó dà ẹ lọ sí ìbéèrè ẹ mọ̀ ṣe rí pé ṣé mi ò dáa. Àwọn èèyàn ní sòótọ́ ọ̀rọ̀ fún yín. Kí ló ń sọ? Ẹ dáa. Mo dáa. Ẹ dáa. Èmi bá ṣe ń bá a lọ yìí ni ẹ dáa. Kí lẹ wá ń gbìyànjú láti sọ? Ìgbìyànjú mi ni pé mi ò dáa. Nínú ọmọlúwàbí àkọ́kọ́ lẹ wà. Ọpẹ́ o. Ẹ dáa o. Mo dáa. Dáadáa gan ò dáa tó yín. Bẹ́ẹ̀ ni torí ó ní kí ni ìyàtọ̀ láàrin gọ̀ǹgọ̀ àti kọ̀ǹgọ̀? Gọ̀ǹgọ̀ ó dàbí akọ́rọ́ wọn fi máa kàn. Akọ́rọ́ tó fi ń mẹ́ wá ní ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á. Kọ̀ǹgọ̀ àwọn àyàn ní ń lò ó wọ́n fi ń lùlù. náà fi ń lùlù náà fi ń lùlù. ẹ bá yín pàtẹ́wọ́ fún ẹ bá yín pàtẹ́wọ́ fún ọ. ọlọ́run owó kú síbí ẹlẹ́dàá mi o. owó mo fẹ́ ní ẹ rẹpẹtẹ o. owó mo ní ẹ lò owó àpè kánú kò. jẹ́ ní ẹ lọ́wọ́ má jẹ́ ní ẹ lọ́rùn kiri ẹ bú ṣe rere bíi ti bàbá Ẹlẹ́ṣọ. Bàbá wa ní 1,000 Kàkẹ́ wá ní mi jẹ́ bàbá yín kọ́ gan. Ẹni ọmọ ọ̀rẹ́ yín ni ẹ̀fọ́ ra lórí oríbó. Tó bá jọmọ̀ tágbà. Ayé lálá o. Ẹ jẹ́ wo ó yá kí ló sọ. Kí ni Yorùbá ń pè ní ọ̀gọ̀? Ọ̀gọ̀. Ṣé ọ̀gọ̀ fara mọ́ òmùgọ̀? Rárá. Pé ọ̀gọ̀ ní lágbájá o. Àgọ̀ nìyẹn. Àgọ̀ nìyẹn. Wá ní àgọ̀ náà aṣọ ni àbí? Ẹ̀kú ni àgọ̀ o. Ẹ̀kú àwọn ẹlẹ́gùn. Bẹ́ẹ̀ ni àgọ̀ náà nìyẹn. Àgọ̀ náà nìyẹn. Ẹni náà tí ò wọ́n á máa pè ní àgọ̀. Bẹ́ẹ̀ wọ́n á ní ó gọ̀. Ṣùgbọ́n ọ̀gọ̀ là ń sọ yìí. Ọ̀gọ̀.
Dodo. Mbọ̀ náà jẹ́ ohun kìíní o. Èbó wèrè kan má jáde mọ́. Dodo. Ọ̀gọ̀. Wọ́n fi ń. Wọ́n fi ń sọbẹ̀. Àbò ní ìpè tí wọ́n ń pè ń bò mí ni. Bóyá ó ní. Wọ́n fi ń sọbẹ̀. Ẹ là mí lọ́yẹ̀ bí. Wọ́n fi ń sọbẹ̀. Inú omi náà ti ń rí. Inú omi. Àwọn ìkọ̀ǹkọ̀. Rárá, kì í ṣe ẹran omi. Inú omi. Náà ti ń wà. Wọ́n wá fi ń ṣe ọbẹ̀. Wọ́n ní èèyàn kì í fọlá ṣe kinní kan. Èèyàn kì í fọlá jí o. Àbí bóyá ó ṣeéṣe kó ṣe pé ọ̀gọ̀ ni wọ́n ń pè níbi kan, iyọ̀ ni wọ́n ń pè níbi kan. Àkàṣù iyọ̀ tó ń tà ni wọ́n ń pè ní lọ́gọ̀. Èdè ìran kan ni. Èdè Yorùbá ni àjùmọ̀lò ni àwọn ìyá tó ń ta iyọ̀ lọ́jà yẹn. Àkàṣù ẹ̀ kìṣíkìṣí lórí ilé. Lè jẹ́ àparí rẹ̀ níbi adé kó lè ká owó bà ní. Ó sì kì í síbi ọkọ̀ àdágbà eléyìí. Ìkòròdú. Bẹ́ẹ̀ ni ọkọ̀ àdágbà èèyàn á fẹ̀ kàkà á lọ abọ̀. Àníkan la gbé wá. Ìkan lẹ gbé wá. A fún yín lọ́gọ̀ yẹn. Ẹ sí. Buhari òwe Yorùbá. Buhari wo? Mi ò dákọ̀ bọ̀. Mo ní Buhari òwe Yorùbá yìí. Kí ló sọ? Ibi tí ọmọ ìyá méjì bá ti ń jà ìwẹ̀yìn. Ìgbólé ọmọ orogún o. Ọmọ orogún bẹ́ẹ̀ ta ni o. Tàbí kí àjòjì ọmọ dùn bẹ́ẹ̀ ìgbẹ́yìn rẹ̀ ò lè dá. Bàbá mi. Mi ò fi mú bẹ̀ sí o, mo máa mọ̀ gé ni o. Ẹ fi mú. Ibi tí ọmọ ìyá méjì bá ti jàjà ìwẹ̀yìn. Ọmọ orogún. Kò kan lù pápá. Rárá. Wọ́n ń jà. Ọmọ orogún kọ́ lu pa kí ló máa kò sí nǹkan. Ibi tí ọmọ ìyá méjì bá ti ń jà àjà wẹ̀yìn. Ìjà. Tí wọ́n bá ti ń jà ìjà àìwẹ̀yìn. Tí wọ́n bá ti ń jà ìjà wẹ̀yìn. Àìwẹ̀yìn. Ọmọ orogún ni ẹ̀yìn àgbà ló parí ẹ̀ ní ìbẹ̀rẹ̀ ìparí ẹ̀ àbí ọmọ orogún ní í ṣe kí ni. Ọmọ orogún méjèèjì ni kókó ọmọ yẹn. Ó lè dúró kó wòran. Wọ́n lè ṣe pàṣẹ ni àṣẹ sí mọ́mọ orogún nù. Ìwọ́n ìyá méjì bá ti ń jájà wẹ̀yìn ìfọkànbalẹ̀ ò sí fọ́mọ orogún o. Ní sùúrù. Ó lè fọkànbalẹ̀ o. Ó lè fọkànbalẹ̀ o. Kò yẹ kó fọkànbalẹ̀. Jẹ́ kí n parí ẹ̀. Ṣé ni mo bá dé náà mi ò gbìyànjú? Ẹ kò sọ ọmọ orogún. Ibi ọmọ ìyá méjì bá ti ń jàjà ìwẹ̀yìn. Ọmọ orogún ní í jẹ ogún wọn. Bí ọmọ ìyá méjì bá ti ń jàjà ìwẹ̀yìn. Ọmọ orogún ní ìjogún wọn. Ní ìjogún wọn. Ọlápínmi náà ti kọ́kọ́ sọ orogún. Àjọgbá ni o. Kí ló wá máa ṣẹlẹ̀? Pé ọmọ orogún ní ìjogún wọn. Mo fẹ́ wí ẹ ṣáájú mi wí ni. Èyí tí sọ ṣe ká máa gbájú èèyàn gbẹ̀yìn báyìí gan-an. Ṣé èmi ní ti dọmọ ìyá méjì tá ń jẹjẹ àwọn èyí báyìí? Rárá o. Ọ̀nà ọmọ orogún àpé o. Ẹ má wá o. Ẹni sùúrù. Ibi ọmọ ìyá méjì bá ti jàjà ìwẹ̀yìn ọmọ orogún
ní jogún wọn níbi tá à ń jàjà wẹ̀yìn báyìí kọ́mọ orogún wá jogún náà ọ̀nà fi máa parẹ́. mọ̀jọ̀mọ̀ orogún èmi mú kọ́kọ́ dákọ̀ ọmọ èmi mú kọ́kọ́ dákọ̀ ọ̀dà ẹsẹ̀ tí ẹ bọ́lọ̀ ń bára yín. ọ̀dà abùyín àti ìyọ́. báwo lòwe yẹn ẹ là wá lọ́yẹ̀ sí lórí òwe yẹn náà. ẹ fi kọ́ wa. ẹ sì tí mo bá wà ní ẹjẹ ẹran tí ẹ bá padà pè mí fún yìí ẹ wà lọ́tọ̀. rárá ṣebí ká fi sọ̀rọ̀ ni bóyá ní ibi ọmọ ìyá méjì bá ti ń jàjà wẹ̀yìn torí ó fẹ́ máa ṣẹlẹ̀ ní apá ibìkan báyìí lọ́wọ́ nísìnyí tó jẹ́ pé tí àwọn méjì ò bá fẹ́ gbà fúnra wọn tó yẹ kó sọ pé ó yá ìwọ gbà ká kí n kọ́wọ́ tiẹ̀ ṣùgbọ́n eléyìí ó fẹ́ di ààrẹ eléyìí ó fẹ́ di ààrẹ jẹ́ ká jọ fẹnu pọ̀ ká mú èèyàn kan ní ìdílé wa kó lọ ṣojú wa kó lọ darẹ̀ wá ní ó ti kọjá tọ̀dọ̀ yín nìyẹn wọ́n á gbé fún ibì míì pé káwọn kan lọ máa kan yan ọmọ oyè ó lè ṣẹlẹ̀ ní lọ́balọ́ba àbí nígbà tó jẹ́ pé ìdílé ló yẹ kó jọba ó yẹ fa ọmọ oyè kalẹ̀ kò sẹ́ni tó fẹ́ jọwọ́ ẹ̀ lẹ̀ gbogbo wọn náà fẹ́ jọba nígbà tí ọ̀rẹ́ yín ò bá jọba báwo lẹ ṣe fẹ́ dọ̀rẹ́ ọba tẹ́ ẹ̀ bá jọba báwo mo ṣe fẹ́ dọ̀rẹ́ ọmọ ọba tí wọ́n bá ti ń jàjà ìwẹ̀yìn ọmọ orogún á jẹ ogún wọn ọmọ orogún ò ní jogún wa àwa la máa jẹ. mo ti ní mi ò yọ. àti ẹ ti pé ìtàn ìsọ iná yóò ti yé àwọn èèyàn ẹ ti là wọn ní lọ́yẹ̀ tó. tí àwọn Yorùbá bá pè èèyàn ní dòmí òfé. òfé. kí ló túmọ̀ sí? àwọn elétí ọ̀fẹ́ ni wọ́n pè ní òfé ní máa gbọ́rọ̀ ọlọ́rọ̀ lọ bí Yorùbá kọjá létí rẹ̀ báyìí ó ti. bẹ́ẹ̀ ni àwọn tó jẹ́ pé ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni wọ́n elétí ọ̀fẹ́ ni tó bá gbọ́ tó. ẹ sọ mo ń gbọ́. tó bá ti gbọ́ tẹ́lẹ̀ yóò rò fẹ́lẹ́ tó bá gbọ́ lọ yóò sọ lọ. bẹ́ẹ̀ ni òfé ni bí olófòfó báyìí òfé ni àbí. bàbá mi eré àgbéléwò tẹ́ kọ́kọ́ ṣe níjọ́un 50 tí kò yá. ṣé ní ìgbà náà. bẹ́ẹ̀ ni nígbà náà. nígbà náà lẹ́wọ́. mo fẹ́ jẹ́ kó yé yín pé owó sì kí síbẹ̀ ni. ẹ ṣe. ó yá. kí ni Yorùbá ń pè ní dòdò òtòlò. eléyìí náà. àti alá. rẹ̀rẹ̀ àti alá. àti ọ̀pẹ̀bẹ́. òtòlò. ẹranko lòtòlò àmọ́ ìnagijẹ onítíátà wa kan ni ìnagijẹ ni mo wí o. tíátà yẹn ló ń àmọ́bìnrin ìnagijẹ òṣèré orí ìtàgé wa. àwa yọ tíátà yẹn nísìn. ẹ mọ tí ì jẹ ẹbí ẹ̀gbọ́n bí tá a ti wá ẹ máa fàánú sí kínní ẹ máa fàánú sí. bàbá mi ẹ máa rí àti alá náà. ẹyẹ ni. ẹyẹ láti alá bẹ́ẹ̀ ni. àti ọ̀pẹ̀bẹ́. pàgbá ni a máa ń pè ń lọrin pẹ́pẹ́yẹ ni. pẹ́pẹ́yẹ ẹ bá mi pàtẹ́ fún wọn ẹ gbà béèrè ṣùgbọ́n a máa yọ tíátà. sílẹ̀ ọ̀pọ̀ ẹ máa eléré orí ìtàgé ni mí. bẹ́ẹ̀ ni. ẹ̀yin lè sọ pé
ẹ̀yin ni. Ní kí ni? Ẹkún bí mi pé ní. Ṣé bẹ́yìn náà ni ẹ̀yin lẹ́wà ń dí òrò tòrò òfin ké. Ẹ̀yin lẹ́wìn pọ̀ wà lé o káyé tó máa pọ́n wà lé. Orin ọba orin ni. Orin ọba orin ni. Ó dáa. Irúnmọlẹ̀ ńlá. Irúnmọlẹ̀ jákì. Sàkí òṣùpá. Òṣùpá. Akóredé. Ó yá filẹ̀ fún ọlọ́sẹ̀. Mo kàn mọ́mọ́ fi tíátà yẹn lẹ̀ ní kó ṣe pé mo gbàgbé o. Ẹni tí ò bá dé rí ó máa dẹnu lẹ́nu ọ̀nà ilé wọn. Kò dé wá lé o. Kí ló wà ń bẹ̀? Gbọ́ tóbi. Kí ni dòdòdò? Kí ni ìyàtọ̀ láàrin èèsàn? Àbí? Bẹ́ẹ̀ni. Àti èèsàn. Èèsàn. Orí bí ìgbín kéékèèké. Ìgbín kéékèèké. Ìgbín kéékèèké ni èèsàn. Ìgbín kéékèèké ni èèsàn. Èèsàn ńkọ́? Èèsàn. Ara ẹ̀yìn ní ti wá. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Èwe ni àbẹ̀. Owó ìkí o. Ọlọ́run yìí ó kí. Àṣẹ o. Kí ni? Ẹ jẹ́ máa bá tèmi lọ. Ó yá. Bá òwe méje tó ní ẹṣin nínú. Méje. Ó lè fi ṣe mẹ́ta. Mo dáa. Ẹni kìí ṣe mẹ́ta. Bẹ́ẹ̀ni, mẹ́ta. Ẹ̀dá lótú. A sì pé ẹṣin kì í pọ eré àsárelé. Bẹ́ẹ̀ni. Àbí mi wá? Ṣé mi máa sọ fún yín pé òwe kan wọlé? Ẹṣin kì í pọ eré àsárelé. Agunkin kan ní kẹsẹ̀. Kẹsẹ̀ ni. Agẹ́sìnkẹ́. Agẹ́sìn ní kẹsẹ̀. Ẹni kó mọ́kànra. Èèyàn oníwó dàgìbò tí ò ní sunkún. Ó dà àgbà. Ó kẹyọkan. Ní ìwá sì gba mẹ́tẹ̀ẹ̀ta kì í páàsì. Ẹ bá mi yọ páàsì. Bàbá mi bẹ̀. Ní sẹ́sì lágbára Ọlọ́run. Ẹ jẹ́ àwọn àlọ́. Ó pé méjì péré lóko lẹ́yìn ilé. Bàbá mi, owó kì í síbẹ̀. Téèyàn bá ń ṣe wọn nínú ọpọlọ. Owó kì í síbẹ̀. Yorùbá tẹ́ ẹ máa sọ. Tí n bá ń wo tàwọn ẹlòmíì. Tí owó bá jẹ Yorùbá tẹ́ ẹ bá tó ń gbówó kì í síbẹ̀. Èbójì sọ tẹ́bí mi máa lọ lọ́wọ́. Ẹ má sọ. Owó láti ẹgbẹ̀rún kan. Owó akíndórí. Ẹ̀rọ àìsàn kẹta sí o. Ẹ̀sìn iwájú nìtẹ̀yìn wò sáré. Mi ò ní sọ kó tó ṣẹlẹ̀.
Etí ìjáwó náà nù. Etí ìjáwó ni. Ó dà ẹ bá pàtẹ ọ fún wọn ẹ jí wá. Lẹ́yìn ni mo wẹ̀. Ó kẹyọ̀ kan lẹ́yìn ilé yàbí. Sọ ọ̀rọ̀ Yorùbá márùn-ún tí àmì ohùn orí rẹ̀ jẹ́ dòdòrè. Dòdòrè. Ìgbàdo. Àgbàdo dòdòrè. Wọ́n máa ń pè é ní. Bẹ́ẹ̀ni. Dòdòrè. Àlùpà. Ọlọ́mọdé wọn ó lù àpà. Àlùpà dòdòrè. A ní àlùpà mú kú dòdòrè. Dòdòrè. Oya. Dòdòrè. Tí nǹkan bá le, téèyàn bá ní wá ní ó ní kinní kan. Mo dákọ̀ àgbàdo. Àgbàdo, àlùpà. Ọlọ́run rẹ̀ lọ́wọ́. Àmín. Kí n fún yín nìkan. Ìṣòro. Dòdòrè. Ó kù méjì. Mẹ́ta lẹ́ni dákọ̀. Márùn-ún. Ṣé márùn-ún ni wọ́n kọ́ bí? Bẹ́ẹ̀ni. Ẹ má jẹ́ ọmọ ẹgbẹ́ tó báyìí náà. Àjùlọ. Àjùlọ. Dòdòrè ó kẹyọ̀ kan. Ó dà pé mo gbọ́ tẹ̀sán òkè. Irọ́ o. Èyí ó gbọ́ nǹkan ẹ̀ ní ọlọ́run ọmọ etí méjì lè yọ ọmọ owó lágbárí. Etí ti bẹ̀. Mo ti dápọ̀ àjùlọ. Àjùlọ ẹ ti dárúkọ ẹ̀. Ìyẹ̀fun. Dòdòrè. Ìyẹ̀fun. Dòdòrè. Bódùn. Adé ẹyọ kan náà ní ẹlọ́gùn. Ẹyọ kan tó kù náà ni. Ẹ ṣé mo dúpẹ́ lọ yìí. Ẹ ṣé o. Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣeun púpọ̀. Ọba Olúwa yóò máa ràn yín lọ́wọ́. Ẹ ṣeun púpọ̀. Tí Yorùbá bá sọ wípé kí. Tí Yorùbá bá sọ wípé kí wọ́n fi ẹsẹ̀ ẹ̀yìn dé. Ilẹ̀. Kí ló túmọ̀ sí? Wọ́n fẹsẹ̀ ẹ̀yìn délẹ̀ o. Àbí ká fi ẹsẹ̀ ẹ̀yìn délé. Délé a lè gbé wọ̀ o. Ìyẹn ni pé ṣé wọ́n wò lábala míì gbọ́rọ̀ ìṣeré o ẹ̀jẹ̀ afẹsẹ̀ ẹ̀yìn délé o ẹ̀jẹ̀ afarabalẹ̀ a máa sọ àní tí ìlú nígbàgbàgbà o. Ó wá dà pé délé ó yàtọ̀ sí délẹ̀. Kéèyàn fi ẹsẹ̀ ẹ̀yìn délẹ̀. Bí wọ́n bá fi ẹsẹ̀ ẹ̀yìn délẹ̀. Ẹsẹ̀ ẹ̀yìn. Ó fi délẹ̀. Ṣébi ó fi ibi ó dá ẹ̀kẹ́ni nílẹ̀ báyà rí. Ó fẹ́ rárá tó bá ní ẹjẹ́ ńlò ní gbólóhùn tó bá ní tó bá bó kàn ṣe rí yẹn kò kàn ń ṣèyàn lásán ó fẹsẹ̀ ẹ̀yìn délẹ̀ o. Ẹni tó ní kìmí ni tó ní kìmí tó nífọ̀lẹ́ ìkànnà tó jẹ́ wípé. Tó jẹ́ àjẹpamọ́ tó sẹ́kù pé ẹ má gbé wèrè lọ́ba o. Ó fẹsẹ̀ ẹ̀yìn délẹ̀ o torí kó kàn rí jáńjá lábẹ́ ẹ̀kọ́ o àwọn dòǹgárì tó tẹ̀lé pọ̀. Ògógóró ìsọtí ọmọ èké o. Àbí ìbọn ògógóró. Ó dà owó kí sí mi o ẹ bá mi pàjọ fún bàbá mi. Ó dà inú mi dùn pé ẹ wá sí orí ètò lẹ́nìí. Mo mọ̀ kì í ṣe wípé torí owó lẹ ṣe wá bí ṣùgbọ́n ẹ rí i pé nǹkan tá à ń ṣe táwọn ọmọ yín ń ṣe ó jẹ́ nǹkan ìwúrí fún yín lẹ ṣe wá láti wá
farajọ nǹkan tí à ń ṣe ok tẹ́ sọ yẹn bá mi yọ. ẹ sọ̀rọ̀. mo rò pé mo gbọ́. Ọlọ́run gbọ́ ẹ sọ̀rọ̀. ẹ ń wò yín. nítorí tó bá ṣe nǹkan tí ò bójúmu ni a lè rí irú ẹ̀yin bàbá lórí ìjókòó níbí ó dẹ̀ jẹ́ ìwúrí fẹ́mi náà ó jẹ́ nǹkan tí a máa tì mí láti lè ṣe sí torí pé ẹ̀yin ni ẹ̀kọ́ fọ̀ káwa tó máa sọ nǹkan tá à ń sọ ẹ ṣeun gan ni tẹ́ wá sórí ètò lẹ́nìí ẹgbẹ̀rún lọ́nà 50 dín ẹgbẹ̀rún 5 eléyìí ẹgbẹ̀rún lọ́nà 55 kò tó nǹkan kan èmi máa fún yín ẹgbẹ̀rún lọ́nà 500,000 ìyẹn ni máa fún yín. torí Ọlọ́run gbọ́ mọ̀lẹ́bí ni á o. eléyìí àwọn èèyàn wa kan ni wọ́n ń ṣe jemua ní orúkọ wọn àpò ni wọ́n ń ṣe ní ọ̀kọ̀ ìjọ̀kan àwọn wọ́n ṣe léyìí ó pọ̀ wọ́n gbé fún mi mo wá ní mo máa gbé kan fún yín bẹ́ẹ̀ tẹ́ bá ti wá sí bíbá wọ́n kọ Masoyinbo sí wọ́n fi ṣe àpò àmàsò wọn ṣé máa wúlò fún yín gan báyìí. wọ́n ò rí níbi tá a ti ń ya iṣẹ́ lọ́la lágbára Ọlọ́run wọ́n mọ̀ pé mi náà bí wọ́n bá tiẹ̀ gbọ́ pé mo lọ ilẹ̀ Arabu tí ẹ̀ ń pè ní wọ́n mọ̀ pé mo lọ Masoyinbo. ó dáa eléyìí tiyín ni ẹ ṣe gan ni tẹ́ wá o máa gbé yẹn fún yín eléyìí náà ìrọ̀rí ni látọ̀dọ̀ wa fún yín eléyìí ìyá wa kan Babátúndé Mọ́ríámọ̀ ilẹ̀ Amẹ́ríkà náà wà wọ́n ní nínú ọdún yìí o àti síwájú sí wọ́n á máa ṣètò ìrẹsì tá a máa gbé fún àwọn àwàtábà tí wá sí orí ètò ife ìmúmi lélẹ́yìí Masoyinbo náà ni tẹ́ bá ti fẹ́ sọ Òyìnbó báyìí kọ wò ní Soyinbo eléyìí náà ife ìfamimu ni Masoyinbo náà ni kẹfì tẹ́ bá ti fẹ́ fa omi tẹ́ bá ti fẹ́ sọ ní Soyinbo ìwé eléyìí èèyàn mi kan ló kọ eléyìí wọ́n ní ká máa fún gbogbo wa kì í ṣe pé wọ́n ní ká máa fún mi mo rà láti máa fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ láti máa fi mo rà eléyìí ni wọ́n kó fún wa lọ́fẹ̀ẹ́ pé ká máa fún eléyìí wọ́n ṣe fún wa lọ́fẹ̀ẹ́ ni ó pọ̀ tán ṣe wọ́n ní ká máa fún àwa tá a bá ti wá sí orí ètò àwọn Ìjẹ̀bú full blooded Ìjẹ̀bú wọ́n ní agbòjògbòrùn yìí pé ká fún yín náà ẹ ní ẹ lè fòyìnbó ṣùgbọ́n Ọlọ́run kò dá yín léyìnbó ni ó fàwọ̀ òyìnbó kẹ́yìn báyìí bá lè ṣe sọ́lẹ̀ kan. ẹja fọ̀rọ̀ ẹ̀ kan lẹ̀. ó dáa ẹ ṣé gan ni bàbá mi fẹ́ wá sí orí ètò lẹ́ni o ẹ ṣé. mo dúpẹ́ lọ́wọ́ yìí mo dúpẹ́ ní ọwọ́ iléeṣẹ́ yìí. ẹ ṣeun. mo tún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó fún alẹ́bùn iléeṣẹ́ wọn ò ní jóná o gbogbo ọ̀nà tí wọ́n ń gbà rí owó èso ò ní dí o ẹ mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin gangan torí Yorùbá ní ojúlà kọ́kọ́ tẹ́ fàlejò ká tó tẹ́ ní àlejò tí ó ń bọ̀ nílé yìí tẹ̀ ti lejú kókó àmì tó ń bọ̀ tó ní mo ti ń retí ẹ̀ ti pẹ́ tẹ̀ tí wára yín ẹ ti mọ̀ pé ó fẹ́ gbà yín wọlé nìyẹn gbà yín wọlé nìyẹn ojúlà kọ́kọ́ tẹ́ fàlejò ká tó tẹ́ ní. ẹ ṣé mo dúpẹ́ o ẹ fẹ́ lè fẹ́ hàn mí Ọlọ́run ní padà lẹ́yìn yìí o. àmín ẹ ṣé gan ni. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó tún ṣe ká ṣe ètò tèmi ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ a tún ti ṣe tòní o a tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí o tí ẹ bá fẹ́ gbọ́ àbẹ́ fẹ́ kópa lórí ètò yìí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbẹ́ ẹ̀rọ kẹrọ tẹ fi ń wò wá ní sáà yìí Ọlálékan Fábílọ́lá lórúkọ mi èjì ọba nínú ọmọ ọlọ́lẹ̀ máa jí gbàgbọ́rin arégbèdì sọ́ọ̀dọ̀ fi roko arégbèdì dánrọ́ọ̀dọ̀ fi bọ́ àlédè jí ọba kó tó dìgbà míì ire o.
èdè yìí kò gbọ́dọ̀ parun. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, Masoyinbo ń bí. Kamari, Mama Soyinbo. Kamari, Masoyinbo ń bí. Kamari, Mama Soyinbo. Masoyinbo, má ṣe Soyinbo, ká lè jọ máa lò.